Oorun, mo fẹ́ lọ sùn. A fẹ́ lọ sùn. Ibùsùn, mo fẹ́ lọ sùn sórí ibùsùn. A fẹ́ lọ sùn sórí ibùsùn. Rírẹ̀, ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ wá. Ibùsùn, ibùsùn mi dáa. Jáfáfá, ìyàwó mi jáfáfá. Ìyàwó mi jáfáfá, ó sì lọ́pọlọ. Obìnrin, obìnrin mi. Ìyàwó, ìyàwó mi. Ìyàwó wa, ìyàwó wọn. Ìyàwó mi fẹ́ mu tíì. Mi ò fẹ́ mu tíì mọ́. Mò ń mu tíì lójoojúmọ́. Mo fẹ́ràn tíì lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ràn kí n máa mu tíì lówùúrọ̀ lówùúrọ̀. Gbogbo wa máa ń mu tíì lówùúrọ̀. Mo máa ń mu tíì. Ẹ máa ń mu tíì. Gbogbo wa ń mu tíì. Mo fẹ́ ṣe tíì fúnra mi. Mo máa ń po tíì fúnra mi. Gbogbo wa máa ń po tíì fúnra wa. Mo ṣe é fúnra mi. Mo ṣe gbogbo nǹkan fúnra mi. Ó ti rẹ̀ mí. Mo fẹ́ lọ sùn. Ó dáa. Ẹ lọ sùn sí orí ibùsùn. Èmi náà ń bọ̀. Ó ti rẹ̀ èmi náà pàápàá. Ṣé o lè bá mi po tíì kí n mu? Ó ti rẹ̀ mí. Ṣé ẹ ò gbọ́ ni? Ó dáa. Màá lọ pò fúnra mi. Ó dáa. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè pò fèmí náà? Ẹ̀yin obìnrin, ẹ lọ́pọlọ púpọ̀.